Saruti. Paso. Kilo. Saruti shaking. Quake. Mom, go by me, sorrow. Odun meta seyin won ran awon kan kon lori wa rolake olori kabiyesi bo ba si ranti wi pe o lo ni fe ko pelu saro gbogbo wa la mu ni lati igba ti afefe si ti fe ti a ti ri di re ohun lo ti salo awon ti won wa nwa arolake okan ninu won o wa jewo wi pe arolake ni kokko ni awon ri saro na wa laaye son awon eyan ati awon olode won ti dasita won wa arolake amo saro nikan le mi wa oh basun ki lo wa saro fun oni nkan kan ti o je temi ti nbe lowo re ohun ti mo n lakanka lati gba pada.